adébíyẹyìn mọ̀ sí àgbà ọ̀lẹ́ni adébí oko mọ́rò náà àgbà ọ̀lẹ́ni níbi tá a roko tì sí làá fàbọ́ sí adájọ́ mọ́tà sí asọ̀rọ̀mọ́yẹ̀ bírú wọn bá sọnù ó yẹ kéèyàn wá ó yẹ ká fẹnu ọkọ ìwé tá ń bá bọ̀ ọjọ́ burúkú èṣù gbomi mu ó yẹ ká fẹnu ọkọ ẹ̀gúnlẹ̀ òní náà ni kò ní dọ̀la orí keje tí sí orí tọ́gbẹ̀yìn òun náà láwọ̀ láì dènà pẹnu láì fàkókò ṣòfò rárá láti lè láǹfààní àti mú ìwé míì tó tún dùn dáadáa eléyìí wá látọwọ́ ọ̀jọ̀gbọ́n kọ̀wé bàbá wa Bísí Adéṣígbìn kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n pẹ́ fún wa ọ̀pọ̀lọpọ̀ ìwé aládùn ló ti jáde látọwọ́ bàbá lára iṣẹ́ ọpọlọ òun náà ní ọjọ́ burúkú èṣù gbomi mu tá a ti jọ ń gbádùn bọ̀ láti bí ọjọ́ bíi mélòó kan orí keje láti tẹ̀ síwájú òun náà lórí tọ́gbẹ̀yìn akọ́lé ti mẹ́mbẹ̀ ọjọ́ ń rí bí àná ọjọ́ ń rí bí àná alẹ́ lópin ìrìn àrè orí ẹrú òní boró títí kìlẹ̀ ọmọ sùú bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ apin bí ọ̀nà bá sì jìnnàjìnnà ó di dandan kó dópin bí tí wò kọjọ́ kan ó gùn tó bí iṣẹ́ ìyanu kan ò bá ṣẹlẹ̀ bóyá alẹ́ ọjọ́ ń rí bí àná òòrùn arí bí àtiwọ̀ ọjọ́ òní gbọ́dọ̀ di àná kí àná ó sì di ìjẹta òjèjì ní mọ̀lẹ́ tají ó rí i pé ilẹ̀ ti ń ṣó lọ ọjọ́ ti ń rí bí àná òòrùn sì ti ń rí bí àtiwọ̀ àkókò ti ń tó lọ tó yẹ kó ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ fún Kẹ́mi gẹ́gẹ́ bó ti máa ń ṣe fún àwọn tó ti gbà á ní àlejò ṣáájú ọjọ́ tí àkéréjù pọ́n bá fojú kanlẹ̀ nìkan ìlẹ́pà kò sí ẹni tí fojú kan mọ́lẹ̀ kó tún bá wọn gbélé ayé mọ́ ẹni ó bá ti rí mọ́lẹ̀ ogun lórí èèyàn tó kan mọ́lẹ̀ kan jàgbọ̀n gbogbo ẹni tí mọ́lẹ̀ ti ká mọ́lé ló ti fọjọ́ ọlọ́jọ́ lọ bóyìnbó bá ń lọ ní yàgbẹ́ lérí àga ìgbà tí ojú bá po féré tó bá di kò rí ní kọ̀ mọ́ ni mọ́lẹ̀ máa ń sin ni mọ́lẹ̀ máa ń sin ẹni tó bá bá lálejò rí ìwàlẹ̀ àṣà mọ́lẹ̀ tó ti ń sìn wọ́n bọ̀ láti àárọ̀ àwa fà wọ́n lé kó lọ́wọ́ àwa padà lẹ́yìn wọn gẹ́gẹ́ bí orin ìdárò ọ̀rẹ́ sí ọ̀rẹ́ létí ibojì mo sì hàn mo padà o mo sì hàn mo padà o ẹnìkan kì í bá ní débùdó ọ̀run ngbà tí mọ́lẹ̀ jí ó dìde wòyà bí ẹni tó gbé ẹsẹ̀ lé ẹ̀yìn náà lójijì ó wọ àga tó fi túbọ̀ sí ilẹ̀kùn kọ́ńbọ̀dù tẹ́lẹ̀ sẹ́yìn gbaragbòrò tí mọ́lẹ̀ ń ṣe ńlọ jí Kẹ́mi lójú oorun sórun ọ̀mọ́kú oorun náà lè nìyẹn sì fi dánkú wò Kẹ́mi náà sáré dìde ńbẹ tó lé góńgó sí bí ẹni tó wá sinwó ó lé góńgó kò lé góńgó ó ti forun rajú oorun àsùnkẹyìn lórí ilẹ̀ alààyè apanísùn ó jí èèyàn tí ọ̀pá náà sùn ó dìde Kẹ́mi ti nàró sí igun kan nínú kọ́ńbọ̀dù àṣemógiri tí Jagunlabi tó ṣílẹ̀kùn mọ́lẹ̀ fi ọwọ́ sí àmì sí Kẹ́mi pé kó jáde nínú àtìmọ́ onílé jáde nínú àtìmọ́lé àlejò tí kì í jẹ́ kí ọmọ onílé ó rí bìrìn sí ìgbà tí Kẹ́mi jáde kúrò nínú àhámọ́ bọ́ sí gbangba ló tó rí pé ọjọ́ ti ń bora aago 6 ti rìn jìnnà 7 ti kù fẹ́rẹ́fẹ́ bí òru ló kúkú ń ṣe tẹ́lẹ̀ kó tó sùn lọ ó ti di eku inú akèrèǹgbè tí kì í ríran ọ̀sán ẹni tó bá fi ojú ba ibi tí ìmọ́lẹ̀ wà ló lè mọ bí ojú ọjọ́ ti rí kì í ṣe ronú kọ́ńbọ̀dù àṣemógiri ẹ̀rù bà Kẹ́mi ńgbà tó rí pé ilẹ̀ ti ń ṣú lọ ó mọ̀ pé àkókò ti tó kí ọmọ tí mọ̀lẹ́ gbé lọ́wọ́ kò sí orí bákan gbélẹ̀ kí ó já lé àkókò ti tó kọjá lé bíta nílẹ̀ kí ó sì já sí ìgbà tí kò kọjá síta nínú palaba nínú kangiri ẹ̀rẹ̀ kí ó sì kàn ọ̀rọ̀ ti dójú rẹ̀ wàyí dandan ni kí mọ̀lẹ́ ó wò kan sí nípò òun àti ọmọ òun Olú bọ́ bá pa àwọn méjèèjì pọ̀ ó dájú òun náà ni yóò ṣèyá olódé ọ̀run bọ́ bá sì pa òun tó dá Olú sí tàbọ́ gbàgbé rẹ̀ sínú ibùsùn olówà láàyè òun náà ó sì mọ gbé ọ̀run wò ó òkú tóun ò ní sùn lọ́run o ṣùgbọ́n kọ́ mọ́ sáà pa Olú kọ́ wá fòun lẹ̀ èyí ni o tiẹ̀ lé wáyé kí ni yóò fi òkú Olú ṣe ọ̀nà wo ló ń gbà wúlò fún láàyè mọ́lẹ̀ ò tilẹ̀ pa ọmọ kó fi ìyá rẹ̀ sílẹ̀ rí gbogbo koríko lérin tirẹ̀ ń tẹ̀ ní àtẹ̀pa àti gbogbo ìtàkùn tírin bá ti ń kàn lójú ọ̀nà èrò mìíràn tún sọ sí Kẹ́mi lọ́kàn ilẹ̀ tí ń ṣú lọ bí Àkàngbé bá lọ dé báyìí ńkọ́
ǹjẹ́ mọ̀lẹ́ yọ jẹ́ kó ń gó sílẹ̀kùn fún un bí ó bá gbà kí ó wọlé ǹjẹ́ ṣe kọ́ ni òkú yóò di púpọ̀ lọ́nà ọ̀run báhun kí làkàngbé mú lọ́wọ́ tí agbára rẹ̀ yóò fi ká mọ́lẹ̀ ẹni tó ti múra àjà tẹ́lẹ̀ kò wá yàtọ̀ sí ẹni tó lọ dálẹ̀ tó sì ń retí kóun ó délé kóun ó rèé sinmi bí mọ̀lẹ́ sọ̀rọ̀ ó ní ìyá ò dákẹ́ ó yán gbò ẹ̀sìn ń yájú ní yíyan rẹ̀ ó yán léraléra lẹ́ẹ̀mẹ́ta ó ní ìyá mo fẹ́ wẹ̀ só gbọ́ bọ̀bọ́ yìí ohun tó bá ti ṣe ní lẹ́ẹ̀kínní kì í ṣe ní lẹ́ẹ̀kejì kámọ̀wulẹ̀ sọ ti kẹ́mi tó ti ṣe lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́rin kẹ́mi ò tún fẹ́ jẹ ìrúnrún ìyà mọ́ ńgbà tí ìyá tó ti ń dúró dè ti súnmọ́lé tán òun náà bá yára dáhùn yes sir igun ṣáájú gẹ̀ríyẹ́ tẹ̀lé ẹni tí wọ́n pa ṣáájú apànìyàn ń bẹ lẹ́yìn òdìléèwẹ̀ ìbọn àlejò gòdògbò fi ẹnu kó onílé ní pàgọ́ bí wọ́n ti ń lọ kẹ́mi déléèwẹ̀ ó tẹ omi sínú péèlì ó fi ọṣẹ hàn mọ́lẹ̀ tó fọhùn rẹ̀ bí ti fọ́ ohùn bíi ti ará ọ̀run ohùn tí bá tọmọdé tàgbà lẹ́rù aṣọ ònúradà kọ́ mọ́ ó fi ọwọ́ òsì gbá kẹ́mi ní pàkọ́ bí ẹ̀ lóko kí kẹ́mi ó dojú bolẹ̀ ọwọ́ burúkú pèrèdè bí ọwọ́ elégbèdè tó wà ní ìparí apá jàwàlà bí apá àjà ò kẹ́mi tó kọrí sí yàrá ẹni ọ̀ràn tó tẹ̀lé wọn lọ wọn bọ̀ ohun gbogbo tó yẹ ti wà níléèwẹ̀ omi ọṣẹ kànrìnkàn aṣọ ìnura gírísì ìpara gbogbo wọn ti péjú pésẹ̀ sínú iléèwẹ̀ kẹ́mi wá ń retí ohun tí mọ̀lẹ́ yóò ṣe wọ́n wá lè tilẹ̀kùn mọ́ra rẹ̀ sínú iléèwẹ̀ kọ́ máa wẹ̀ kó sọ pé kóun ó dúró lẹ́nu ọ̀nà iléèwẹ̀ bí tàbí yóò mú òun náà wọnú iléèwẹ̀ kóun ó sì máa wò ó bó ṣe ń wẹ̀ ìròyìn tó sọ ẹ̀dùn sí àyà kẹ́mi kò tí ẹ lè ṣe yẹn tàbí yóò fòun sílẹ̀ ní yàrá kó máa wẹ̀ níléèwẹ̀ báwo nìyẹn ìbá ṣe dùn tó dáadáa ò ní dára tó ẹnu kóun ó rí pé alákòrí rẹ̀ ti bomi sára kóun náà yára gbé olú òdì kẹ́lẹ́kẹ́lẹ́ ń sàlẹ̀ ìgbé afẹ́wé ẹnìkan kì í rí àgbà lẹ́ẹ̀mejì àwọn àlọ ẹran lọ́nu kí àtẹ́lẹsẹ̀ òun tó mọ kan nípàkọ́ òun ó ti rọra tilẹ̀kùn láti ta okùnbi tó lórí burúkú ọgbà jáde òun á wá jáwé olóyẹ̀rẹ́ ikú á wá yẹ̀ lórí òun tọmọtọmọ mọlẹ̀ ìbá wàá fi ìbọn jálẹ̀kùn jáde wàhálà ti ẹnu ẹran ti lọ àkẹ́ kẹ́mi ọ̀ràn ti rọ ẹni tí òun bá nájà mọ́ ọbọ̀ olé gọ̀gọ̀gọ̀ kó fìrù rẹ̀ sílẹ̀ kí ọmọ ẹranko mìíràn máa fi ṣeré ẹni lójú tó fi ń sọ́rí bíi ti alákàn mọ́lẹ̀ ní nìṣó kọ́mọ kẹ́mi náà tún yára ń lọ níwájú mọ́lẹ̀ ẹsẹ̀ rẹ̀ ń yá nílẹ̀ bí ẹsẹ̀ agbèrò kò sí àyè fún ìfẹsẹ̀wọ́lẹ̀ bí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé kò tún gbọ́dọ̀ fi àyè gba ìgbárùn gbígbóná kò fẹ́ kí ẹ̀yìn ọrùn òun kó tún horu lẹ́ẹ̀kan yìí kẹ́mi ọ̀mọ bí ibi tí mọ̀lẹ́ fẹ́ kí ó lọ ó fẹ́ bojú wẹ̀yìn mọ̀lẹ́ tún pàṣẹ kọ́ mọ́ nínú yàrá ọkọ̀ tó gúnlẹ̀ sí yàrá mọ̀lẹ́ tún nawọ́ sínú kọ́ńbọ̀dù fún kẹ́mi pé kó wo àtìmọ́lé ẹlẹ́ẹ̀kejì ṣùgbọ́n kẹ́mi mọ̀ pé ibi láti máa pa olú oògùn oorun ni ọ̀jẹ́ kó ti jí ìbá ti máa ké ìbá ti máa sọkún ebi kẹ́mi bá tún sáré kúnlẹ̀ wọ̀rọ̀ lẹ́nu ọ̀nà àtìmọ́lé mọ́lẹ̀ ń ní ẹjọ́ sà n ò sọ pé n ò wọbẹ̀ ṣùgbọ́n ẹ dákun ẹ jẹ́ kí n sáré fún ọmọ yìí lóúnjẹ ohun mọ́lẹ̀ tó sán jáde bí àrá sáré kọ̀ rìnrìn gbèrè ni ẹjọ́ sà ebi kọ́ mọ́ kò sí ẹni tí yóò jẹun nínú yín ní mọ́lá nílé ayé yòókù dálá kejì èyí tẹ́ ti jóúnjẹ ayé yìí ti tó ó gbọ́ bọ̀bọ́ yìí wọlé kíá mọ́lẹ̀ tó na ìbọn rẹ̀ sí góńgó imú kẹ́mi onítọ̀hún náà wọnú kọ́ńbọ̀dù àṣemógiri ó tún di jùà ní àtìmọ́lé mọ́lẹ̀ àlejò fẹ́ wẹ̀ onílé dèrò àtìmọ́ mọ́lẹ̀ fi kọ́kọ́rọ́ ti kọ́ńbọ̀dù ọkọ̀ rí sílé wẹ̀ mọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí wẹ̀ kẹ́mi tún bẹ̀rẹ̀ sí ronú ó ń bi ara rẹ̀ léèrè irú ayé wo lèyí Olódùmarè ayé tó nílé ń di ẹlẹ́wọ̀n lọ́wọ́ àlejò ayé tẹ́ni tó ń joni lọ́rẹ́ ní jẹ tán tó tún rẹ̀ níta ayé téèyàn ń jókòó jẹ́jẹ́ sínú ilé rẹ̀ tó ń fọrùn rọ́ ayé tó lówó ti ń rógun tí tálákà ti ń wo wàhálà olówó ò lè sùn tálíkà ò lè sinmi ẹni tó rí jẹ́ kangun èèyàn tí ò rí jẹ́ wọ̀ jàngbọ̀n ayé tí panipani ń gbalé lọ́wọ́ onílé tí pààyàn-pààyàn ń gbọ̀dẹ̀dẹ̀ lọ́wọ́ ọlọ́dẹ̀dẹ̀ apani ń gbáyé èèyàn pẹ̀lẹ́ ń rèwàlẹ̀ àṣà ẹni rere ló ti kú àwọn ìkàyàn ló ń gbádùn lókè pẹ́ irú ayé wo lèyí Olódùmarè
kí n mo ṣe ní tèmi, ẹ̀ṣẹ̀ wo lèmi ṣẹ̀ Olódùmarè tí mo wá dẹni tí apani ń tì mọ́lé, tí mo fi dèèyàn tí ọ̀daràn ń dè mọ́lẹ̀. A kì í wálé ọkọ, mo wálé ọkọ bí ọkọ kì í rè dálẹ̀ ní baálé tèmi rìnrìn àjò ń dán. Ń bo lọ̀rọ̀ mi fẹ́ já sí Olódùmarè. Kángun yóò kángun síbì kan láìpẹ́ láì jìnnà. Mígámi ti ro nǹkan wọ̀nyí lọ́rán tí àlá burúkú mẹ́ta tọ́lá ní ẹnu ìgbà tó fi sùn nínú kọ́ńbọ́ọ̀dù àkọ́kọ́. Ńgbà tí oorun déédéé gbé lọ tí ọ̀gbọ́ ihun tí mọlẹ̀ ń hun bí ẹlẹ́dẹ̀ mọ́. Ọ̀ràn ti pé nínú àlá àkọ́kọ́ ó ń sùn sórí ẹní. Olú náà sùn jọ̀jọ̀ sí ẹ̀gbẹ́ òun. Olú náà sùn jọjọ́ sí ẹ̀gbẹ́ òun. Olú ọmọ kékeré jòjò ló sùn fọ́fọ́n tiẹ̀. Ṣàdédé ló ń rí tí ogunlọ́gọ̀ èrùn ìjàǹpẹ̀rẹ̀ tí wọ́n tò yí òun àti ọmọ òun ká. Àwọn èrùn ń tó ẹgbẹ̀rún àìmọye. Gbogbo wọn ń gbáyìn yí òun àti ọmọ òun ká kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Àwọn èrùn yìí súnmọ́ àwọn. Wọ́n yí àwọn po bí ìgbà tí funfun inú ẹyin bá sùn gbèrègbèrè. Bó pupa tí ń bẹ nínú ẹyin káfí pàtì tí ọ̀kan já Olú jẹ. Olú ké láti ojú oorun wá. Ǹjẹ́ kò ń wọ́n sáré fa Olú mọ́ra. Òun bá gbé apá ò ṣeé gbé. Òun gbé ẹsẹ̀ òkú ò nílẹ̀. Gbogbo ara ló ti wúwo bí irin. Olú ń ké ṣùgbọ́n òun àlágbára àti fàámọ́ra. Káfí pàtì téèrùn kan tó já òun pàápàá jẹ. Kóun ó fi ariwo ta lòún bá tají. Ó bá ara rẹ̀ níbi tọ́ka sí nínú kọ́ńbọ́ọ̀dù. Ó wò yín wọ̀hún kò rí Olú ní ẹ̀gbẹ́ rẹ̀. Oorun ọ̀dá lójú òun lòún bá tún sùn lọ. Ó sùn tàìsùn ló bá láì kejì. Gẹ̀mìrì lójú àlá ẹlẹ́ẹ̀kejì pé òun déédéé bára òun létí kòtò kan. Kòtò ọ̀hún jìn òun ò rí òpin rẹ̀ bí ọ̀gbun àìnísàlẹ̀ lórí. Ẹ̀rù ń bá òun wípé kóun ó súnmọ́ etí kòtò náà, wípé òun ti súnmọ́ etí kòtò náà púpọ̀. Gẹ́rẹ́gẹ́rẹ́ etí kòtò ló ń dúró sí. Ó rántí pé aṣọ dúdú ló ń wọ̀, ẹ̀wù dúdú ni ó ń wọ̀, gèlè dúdú ló ń wé mọ́rí. Èyí tó wá jẹ́ ìyàlẹ́nu jùlọ ni pé Olú tó ń gbé pọ̀nyà tó ń gbé mọ́yà pàápàá ẹ̀wù dúdú ló ń wọ̀ sí lọ́rùn. Ó tún rántí pé ìgbé tóun ti rọra ń yọjú wo inú ọ̀gbun ẹ̀ nísàlẹ̀ yìí lòun ti ń gbúrò ẹnìkan tó ń sáàbọ̀ lẹ́yìn òun. Ìgbà tó ní tóun ó fi bojú wo ẹ̀yìn ẹni náà ti kan òun lára. Ọkùnrin náà fèrè gbọ̀n ṣùgbọ́n òun ò mọ̀. Òun kò tilẹ̀ rí ojú rẹ̀ nítorí pé ó fi aṣọ pupa kan bojú pẹ̀lú eré tó ń sáàbọ̀. Bẹ́ẹ̀ ni olúwa rẹ̀ fẹ́ fi ọwọ́ méjèèjì tarí òun sínú kòtò. Ìgbé yéè tó ń ké báyìí ńlòun fi tají tóun tún bára òun níbi tó ń ká góńgó sí bí ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń fìyà jẹ nílé ọ̀gá. Nínú kọ́ńbọ́ọ̀dì yìí náà ló ń wà o. Kẹ́mi tún rántí pé kò tilẹ̀ pẹ́ rárá tí oorun tún fi mọ́ òun lọ tó ń sì láàlá kẹta. Nínú àlá kẹta yìí ló ń ti rí eégún ńlá kan. Eégún àgbàrin. Ère tó wà lórí eégún náà tó odidi ilé. Bí eégún náà ṣe ń gbé ère ọ̀hún rìn tó ń gbé jó tó sì tún gbé sáré jẹun kàyéfì. Ohun tó tún yẹ òun lẹ́nu ni pé dípò aṣọ àwọ̀ ńlá tí wọ́n là gbọ́rọ̀gbọ́rọ̀ ni wọ́n fi ṣe ẹ̀kú tí eégún náà gbé bọ́rí. Ara kíjìpá kan ni wọ́n rán àwọn awo náà mọ́. Oríṣiríṣi àwọ̀ ẹranko ni wọ́n. Àwọ̀ ìgalà wà níbẹ̀, àwọ̀ ẹtú wà níbẹ̀, àwọ̀ ìkookò ń bẹ ńbẹ̀, àwọ̀ kìnìún ń bẹ ńbẹ̀, àwọ̀ ẹkùn wà níbẹ̀, àwọ̀ èrì náà sì wà níbẹ̀. Gbogbo wọn ṣe rí yẹ ní ara eégún yìí. Eégún náà gbé àpòpọ̀ orí ènìyàn kan lọ́wọ́. Ẹ̀jẹ̀ bu àpòpọ̀ orí náà. Àpòpọ̀ orí náà wà ní ọwọ́ òsì eégún yìí. Ní ọwọ́ ọ̀tún rẹ̀ ní àáké kan wà. Orí méjì ní àáké náà ní. Orí méjèèjì náà kẹ̀yìn sí ara wọn. Wọ́n hàn gbangba pé ẹnu àáké méjèèjì ló mú bí abẹ ìfárí. Ẹnu méjèèjì ló ń kọ́ mọ̀nà. Igi tó jẹ́ ẹ̀rú àáké náà dúdú kirikiri. Kẹ́mi rántí pé òun bi ara òun léèrè pé irú eégún wo wa lè yí. Ó hàn pé eégún náà jọ láyẹ̀wò. Eégún náà jọ láyẹ̀wò ṣùgbọ́n eégún ọdẹ kì í rí bí irú èyí. Ẹrù orí rẹ̀ ó ti kọjá ti láyẹ̀wò. Ìwo méjì péré ni wọ́n máa ń fi ṣe ère sórí eégún ọdẹ. Èwo ni ti ère orí ènìyàn tó tó odidi ilé tí eléyìí ń gbé kiri. Láyẹ̀wò kì í gbé orí ènìyàn sí ọwọ́ òsì bíi tẹ́gùn yìí. Eégún eléyìí kì í ṣe eégún ọdẹ ṣùgbọ́n ọjọ́ eégún kan nílùú ọkọ òun láwọ̀ pálà ni wọ́n ń pè é. A máa mú àáké lọ́wọ́ ṣùgbọ́n kì í gbé àpòpọ̀ orí ènìyàn kiri bí irú èyí tàbí ajé ènìyàn eégún ni eégún eléyìí. Kẹ́mi rántí pé bóun ti ń ronú báyìí ló ń wo eégún náà bó ṣe ń jó tó ń ta ìràn
tó ń ta ìrìn eégún náà jó díẹ̀ àtúnsáré díẹ̀ láti sá àwọn ènìyàn ní àáké. Àwọn onítọ̀hún náà síyán, wọn ò ní dúró gba ọbẹ̀. Eégún á lé wọn díẹ̀, á padà lẹ́yìn wọn. Kẹ́mi rántí pé ṣé ló ń rọra dúró sí ẹ̀gbẹ́ ilé kan. Olú ti tó ọmọ ọdún 2 lójú àlá náà. Kẹ́mi rántí pé ṣé ló ń fà á lọ́wọ́. Òun rọra fi ẹ̀yìn ti ìgànná ilé tí òun dúró sí ẹ̀gbẹ́ rẹ̀. Àṣé ìwé eégún náà ni pé kí ènìyàn fi ẹ̀yìn ti ìgànná máa wò ó. Kẹ́mi ọmọ eégún túbọ̀ múra sí ijó. Ó súnmọ́ ibi tí Kẹ́mi dúró sí pẹ̀lú ìlú tó fà lọ́wọ́ ní ẹ̀gbẹ́ rẹ̀. Ìlú ń lé sí i, ó di dìgbòlú kọlù. Bóòrí babaláwo dìgbòlú, bóòró níṣègùn dìgbòlú. Ẹni tó fojú dọ́ba àwo wá wò. Kẹ́mi rántí pé bẹ́ẹ̀gùn yìí ti ń jó. Ọjọ́ bí ẹni pé inú ń bí gidigidi. Ó rántí pé òun kàn déédéé rí eégún náà tó ń sáré bọ̀ lọ́dọ̀ òun. Ǹjẹ́ kó ń wọ́n máa họ lójijì ní eégún ọ̀hún ju àáké ọwọ́ rẹ̀ sí òun. Bẹ̀sẹ̀ tó ń yẹrí báyìí tó ń bẹ̀rẹ̀ mọ́lẹ̀ ara ìgànná ní ọ̀kánkán ibi tí orí òun wà tẹ́lẹ̀ ni àáké wọlé sí. Kóun ó gbé Olú láti máa sá lọ ní gbàràgbòrò tí mọ́lẹ̀ ń ṣe láti sí òun sílẹ̀ jí òun sáyé tóun tún bá ara òun nínú kọ́ńbọ́ọ̀dù. Bí Kẹ́mi ti rántí àlá mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ẹ̀rù tún bà á. Dájúdájú àlá burúkú ni, àlá ọ̀fọ̀ ni, àlá àbànújẹ́ ni, àlá tí ò fi ìrètí hàn ni. Kẹ́mi fẹ́ sọ ìrètí nù ó ní ó ti parí. Kò sí ire kankan nínú gbogbo àlá tí òun là. Ó hàn sí Kẹ́mi pé kò sí ọ̀nà àbáyọ mọ́. Àdúrà ìgbẹ̀yìn ló kù. Ó rántí ọ̀fọ̀ kan tó máa ń gbọ́ lẹ́nu bàbá ìyá rẹ̀ ńgbà tó ń sì wà ní kékeré. Kẹ́mi lòun yóò pe ọ̀fọ̀ náà wò bí ó tilẹ̀ ní àtàrí tóun ó fi pè é ó ti ẹnu bọ́fọ̀. Àìmọ̀ orúkọ kú kíkú ọ̀pá ni. Mo ti mọ orúkọ rẹ̀ mọ́lẹ̀. O ò lè fi kú pa mí. A kì í mọ orúkọ àrùn kárùn òṣèrìn lọ́jọ́. Àní mo ti mọ orúkọ rẹ̀ mọ́lẹ̀. O ò lè fi àrùn ṣe mímọ́. Mo wá dewé oríjìn mọ́lẹ̀ kó o fọ̀rọ̀ gbogbo jìn mí o. Má fi kú pa mí tọmọtọmọ. Má fàrùn ṣe mí lọ́jọ́ tọmọtọmọ. Ó tún rántí ẹsẹ̀ Ifá kan tí bàbá ìyá rẹ̀ mọ́ǹkì ọ̀yẹ̀kú ni. Òun náà bá kí ẹnu bẹsẹ̀ Ifá. Àwòrókù mọ dàgbà. Òdòdó ń dòròkó. Níwọ̀nran adé á fún àwọn ọmọ kéékèèké ńjọ́ tí wọ́n ń pa ìyá ikú nígbe lọ́jọ́ ìdìbò mẹ́kùn. Ikú gbọ́, ikú fàgbénú yọ, ikú fòfẹ̀rẹ̀, ikú bà ó di tẹ́ lórí igi oró di gbàràmù nílẹ̀. Ikú fòfẹ̀rẹ̀, ikú bà ó di tẹ́ lórí igi oró di gbàràmù nílẹ̀. Ikú fòfẹ̀rẹ̀, ikú bà ó di tẹ́ lórí igi ìgbá di gbàràmù nílẹ̀. Ikú fòfẹ̀rẹ̀, ikú bà ó di tẹ́ lórí igi ìrókò di gbàràmù nílẹ̀. Ikú fòfẹ̀rẹ̀, ikú bà ó di tẹ́ lórí igi àràbá di gbàràmù nílẹ̀. Ikú fòfẹ̀rẹ̀, ikú bà ó di tẹ́ lórí igi gbogbo ń ṣubú ó ń di gbàràmù nílẹ̀. Ikú wá fòfẹ̀rẹ̀, ikú bà ó di tẹ́ lórí igi ayànrẹ́ bá yẹrí pẹ̀sẹ́. Ikú bá fi gẹ̀sálẹ̀. Ikú dákú lọ gbárí. Ìmí Kẹ́mi digi ayànrẹ́ o. Ikú mọ́lẹ̀ òní mi ń pa. Mo dewé olúyẹ̀ẹ́rẹ́ ọ̀yẹ̀yẹ̀. Ikú ti yẹ̀ lórí mi tèmi tọmọ ọ̀yẹ̀yẹ̀. Kẹ́mi fi ara rẹ̀ rẹ́rìn músẹ́. Gbóòn náà ti di babaláwo inú kọ́ńbọ́ọ̀dù nínú àtìmọ́lé mọ́lẹ̀. Àlejò ọ̀ràn tó fẹ́ wẹ̀ tó fi onílé sí àtìmọ́lé. Kẹ́mi tún rẹ́rìn ara rẹ̀ sínú. Òun náà ló ń di ẹni tí ń pọ̀fọ̀ nínú kọ́ńbọ́ọ̀dù báyìí. Èwo ni ṣíṣe? Àdúrà ni. Àjò náà ni gbogbo rẹ̀. Bóyá Èdùmàrè àgbà àjò. Ikú yìí ayẹ̀ lórí òun. Ìwẹ́ mọ́lẹ̀ mọ̀ kúkú pẹ́ o. Ọlọ́run lọ́mọjọ́ tó lórí burúkú rẹ̀ ti wẹ̀ gbẹ̀yìn. Apànìyàn mọ̀ rójú wẹ̀. Ẹ̀mí tí kì í sunlé àná. Bí Kẹ́mi ti ń ro èyí bẹ́ẹ̀ ni èrò mìíràn tún sọ sí i lọ́kàn. Ó ní ọ̀fọ̀ ló ń pa lẹ́ẹ̀kan. Ó yẹ kóun ó fi àdúrà nílànà ti Kristi káàdì rẹ̀. Ó wá rántí orin Òlélé Ìjẹ̀ṣà kan. Ó bá rọra ń kọrin jẹ́jẹ́ nínú kọ́ńbọ́ọ̀dù nínú àtìmọ́lé mọ́lẹ̀. Jésù ni mo máa sìn o, orin wọ́wọ́wọ́. Jésù ni máa sìn. Bó so ń gbógun bọ̀ lọ́nà, Jésù láborí rẹ̀ o, orin wọ́wọ́wọ́. Jésù ni máa sìn o. Bàjẹ́ ń gbógun bọ̀ lọ́nà, Jésù láborí rẹ̀ o, orin wọ́wọ́wọ́. Jésù ni máa sìn o. Bí kú wá mi ń bọ̀ lọ́nà, Jésù láborí rẹ̀ o, orin wọ́wọ́wọ́.
Jésù ní máa sìn o, ogun mọ́lẹ̀ kó yí mi ká o, Jésù láyanjú rẹ̀ o, òrin wọ́wọ́wọ́, Jésù ní máa sìn o. Kẹ́mi dijú ó gbàdúrà pé ikú tó ti ń rọ̀ dẹ̀dẹ̀ yìí kó yẹ̀ lórí òun, kíkú náà yẹ̀ lórí olú ọmọ òun, kí Jésù bóun borí wàhálà náà kó gba òun lọ́wọ́ kú òjijì. Ó ní bóun tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjijì ikú, òun kò ní bẹ̀rù ibi kan nítorí ògo àti ọ̀pá Olódùmarè ń tu òun nínú, bẹ́ẹ̀ lọ́ba adẹ́dá pàápàá wà pẹ̀lú òun. Kẹ́mi gbàdúrà tán ọkàn rẹ̀ balẹ̀ pé Ọlọ́run ti gbọ́ àdúrà òun. Ó ní bí ikú yìí bá fi yẹ̀ lórí òun, òun ó lọ ṣèdúpẹ́ nínú ṣọ́ọ̀ṣì ní ọjọ́ ìsinmi tí ń bọ̀. Ó dájú pé tayọ̀tayọ̀ ní Àkàngbé pàápàá tó ti bulẹ̀ ṣọ́ọ̀ṣì díwọ́ yóò fi tẹ̀lé òun láti lọ ṣe ìdúpẹ́. Ó tún ṣiyèméjì, ó fẹ́ mọ̀ bóyá àdúrà òun gbà tàbí ó gbà. Ó ní bóun bá tẹ ìkọ́ owó mẹ́wẹ̀ẹ̀wá tí 6 tó bá fi rọ́ nínú rẹ̀ ó kéré tán, á jẹ́ pé àdúrà òun gbà, ikú yẹ̀ lórí òun. Ṣùgbọ́n bí 6 ò bá fi rọ́, á jẹ́ pé àdúrà ò gbà, ọ̀run lè rọ̀. Kẹ́mi tẹ àwọn ìkọ́ owó rẹ̀ 5 péré lọ́rọ́, 5 ọ̀rọ̀ ó parí, àdúrà ò gbà, ọ̀fọ̀ ọ̀jẹ́, ọ̀ràn dé, ikú dé, gbogbo rẹ̀ di pínpínpín bí àgbẹ̀dẹ ṣẹ́gun. Kẹ́mi ti ronú lọ, kò tiẹ̀ gbúrò ẹsẹ̀ mọ́lẹ̀, kò mọ̀ pé ó ti wẹ̀ tán. Ó gbọ́ bí mọ́lẹ̀ ṣe ń fi kọ́kọ́rọ́ sílẹ̀kùn kọ́ńbọ́ọ̀dù, mọ́lẹ̀ tún pàṣẹ jáde kọ́mọ. Kẹ́mi jáde nínú àtìmọ́lé mọ́lẹ̀, ó rí pé ṣe ni mọ́lẹ̀ lọ aṣọ ìnura mọ́ ìdí. Ó kó ẹ̀wù àti ṣòkòtò tọ́wọ̀ tẹ́lẹ̀ kọ́ ìgbọ̀n wọ apá òsì rẹ̀, ó fi ọwọ́ ọ̀tún mú ìbọn lọ́wọ́. Yà nìṣó ní yàrá ọkọ rẹ̀, yàrá bọ̀bọ́ yìí, ilẹ̀ ti ṣú, àkókò ti tó. Àyà Kẹ́mi jágbà, kí lọkùnrin tó fẹ́ lọ sí ní yàrá ọkọ òun. Ó rántí gbogbo ẹrù inú kọ́ńbọ́ọ̀dù òun ló wà lórí ibùsùn òun. Bóyá òun ni alákọ̀ọ́rí tún ṣe ní kóun ó nìṣó ní yàrá ọkọ òun o. Ó lóun ò tún gbé kọ́ òun. Kẹ́mi mú mọ́lẹ̀ dé yàrá ọkọ rẹ̀. Mọ́lẹ̀ pàṣẹ pé kí Kẹ́mi ó ṣí kọ́ńbọ́ọ̀dù àti mọ́gìrì tí ọkọ rẹ̀ ń kó aṣọ sí. Kẹ́mi ṣe bẹ́ẹ̀. Mọ́lẹ̀ fi ìbọn rẹ̀ sí àmì sí Kẹ́mi pé kí ó bọ́ sí ẹ̀gbẹ́ kan. Onítọ̀hún náà ṣe bẹ́ẹ̀. Mọ́lẹ̀ wọnú kọ́ńbọ́ọ̀dù, ó ṣe àyẹ̀wò àwọn aṣọ tí ń bẹ níbẹ̀ fínífíní. Ó mú kóòtù olómi búlúù kan àti ṣòkòtò rẹ̀. Ó mú sẹ́ẹ̀tì kan tó ní àwọ̀ pupa rẹ́súrẹ́sú pẹ̀lú táì tó bá mu. Ó wọ àwọn aṣọ náà, ó di táì. Kẹ́mi rọra ń wo aṣọ ọkọ rẹ̀ lọ́rùn mọ́lẹ̀. Kóòtù àti sẹ́ẹ̀tì bá mu díẹ̀ náà ni o. Ṣòkòtò ọ̀balẹ̀, ó fò sókè tófétófé bíi dígò ọdẹ. Ó jọ bí ìgbà tí àwọn àgbà olùkọ́ ayé àtijọ́ bá wọ ṣòkòtò tó rí tófétófé. Mọ́lẹ̀ ga púpọ̀ ju Àkàngbé lọ. Kẹ́mi ń wò ó bí kì í bá ṣe nu hílà yìí lo tí Mọ́lẹ̀ ti kó o sí ni, àti pé tí ikú tó ń rí ni. Kẹ́mi ìbá rẹ́rìn. Mọ́lẹ̀ ò tilẹ̀ kọ́ bí ara sí aṣọ tí ọ̀balẹ̀ yìí, kò sún tọkàn ń bẹ̀. Mọ́lẹ̀ gbé awo rẹ̀ dúdú nì sójú, ó dé àtẹ rẹ̀ dúdú kirikiri, ó fà á bojú díẹ̀. Bóyá kí àánú Kẹ́mi àti ọmọ rẹ̀ ọmọ bá ṣe ni. Ó mú ìbọn rẹ̀, ó sọ orí sẹ́sẹ́ láti fi hàn pé ipò tí ìbọn náà wà ó tẹ́ òun lọ́rùn. Ń fúnra rẹ̀ wá dàbí àlùjànnú. Ọ̀nà ìbọn náà sí Kẹ́mi nígi mú, ó pàṣẹ nìṣó nísàlẹ̀, o gbọ́dọ̀ tanná o, ilẹ̀ ń ṣú. Ṣe ni wọ́n ń rọ́jú ríran bí wọ́n ti ń sọ̀kalẹ̀ lọ sí ìsàlẹ̀. Wọ́n dé ìsàlẹ̀. Mọ́lẹ̀ fúnra rẹ̀ ló lọ́ra yí kọ́kọ́rọ́ láti ṣí ilẹ̀kùn. Ó fi ọwọ́ òsì sílẹ̀kùn fín, kò sí ìtàn. Ó lé kọ́kọ́rọ́ ilẹ̀kùn mú síbẹ̀. Ó kọjú sí Kẹ́mi, ọ̀nà ìbọn sí i níwájú. Kò ríran rí Kẹ́mi tààrà, inú òkùnkùn ni wọ́n wà. Ó tún gbé awò dúdú kirikiri sójú. Ó ní díjú rẹ̀, yà díjú kíá, gbàdúrà ìkẹyìn, yára bọ̀bọ́ yìí, gbàdúrà ìkẹyìn kó lè bá a bọ́ lọ́hùn nílé. Díjú kọ́mọ. Kẹ́mi sáré díjú, ó kúnlẹ̀ wọ̀rọ̀, kò mọ àdúrà tí ìbá gbà mọ́. Ikú ti kàn án lẹ́nu, kò mú ń tà wí mọ́ lójú ikú. Ó ṣàrántí láti wí pé Olódùmarè, mo fi ẹ̀mí mi lé ọ lọ́wọ́ o, bá mi tọ́jú Olú o. Ó di kẹ̀mù gbà. Kẹ́mi ṣubú lulẹ̀, ó sì mí, gbogbo ilé dákẹ́ rọ́rọ́ bíi tẹ́ òkú. Ìṣẹ́jú díẹ̀ kọjá. Kẹ́mi yíra padà ńlẹ̀, kò tí ì mọ ibi tí ìbọn ti bọ́ òun, kò tí ì mọ ibi tó ń wà. Bóyá ní ọ̀nà ọ̀run ni o. Ó mọ̀ sá pé òun ò ríran rí ohunkóhun. Ó mọ̀ pé òun gbọ́ kẹ̀mù, òun sì gbọ́ gbà. Mọ́lẹ̀ ti jáde ń tirẹ̀, ìbọn rẹ̀ ló dún kẹ̀mù. Ilẹ̀kùn tó padé ló dún gbà.
ó ti jáde. Kẹ́mi ti ṣubú nù ilé lọ́hùn-ún. Mọ̀lẹ́ ti bọ́ sójú títì. Ó ti rá sáàrin àwọn èrò tó ń lọ tó ń bọ̀ lójú títì. Ẹnikẹ́ni ò rí mọ́. Kò sí ẹni tó lè dá a mọ̀ mọ́. Aṣọ tó wọ̀ délé Àkàngbé ń bẹ ní ìgbọ̀nwọ́ òsì rẹ̀. Aṣọ Àkàngbé wà lọ́rùn rẹ̀. Ṣòkòtò tófétófé nídìí apànìyàn lójú pópó. Láàrin ogúnlọ́gọ̀ àwọn ènìyàn tí ń lọ tí ń bọ̀. Ẹran ti lọ àkẹ́. Kẹ́mi rọra la ojú fín, kò rí mọ́lẹ̀. Kò gbúrò rẹ̀ mọ́. Ó kúkú wá la ojú dáadáa. Ó gbé apá ṣe é gbé. Ó gbé ẹsẹ̀ rẹ̀ ò wúwo ńlẹ̀. Ó fi ọwọ́ ra ẹ̀gbẹ̀gbẹ́ rẹ̀ yíká. Ọwọ́ rẹ̀ ò tútù. Ọwọ́ rẹ̀ ọ̀kẹ́ ẹ̀jẹ̀. Ibi ìdí rẹ̀ nìkan ló tútù díẹ̀. Ó fọwọ́ kàn án, ó fi rún mú. Kì í sí ẹ̀jẹ̀, ìtọ̀ ni. Ìtọ̀ tó jáde nídìí rẹ̀ ńgbà tó gbúrò ìbọn. Ó gbìyànjú gbé orí sókè. Ọrùn rẹ̀ gbé orí dúró sí ààyè rẹ̀ bíi tàtẹ̀yìnwá. Ó dìde dúró. Kò síbi tó ń dùn ún. Oró mú níbikíbi. Mọ́lẹ̀ dà ń bọ̀ lọ́ra sí. Tàbá wà lẹ́yìn òun, ó wo ẹ̀yìn, kò rí ohunkóhun. Òkùnkùn sún berebere nínú ilé. Ẹ̀rù tún bà á. Àbí kò ń tanná nínú ilé ni. A sì tún lè tanná kí ọ̀run ó tún dé o. Ẹbọ kan òkúkú ní ilé kó jukú lọ. Àkókò ti tó tẹ́lẹ̀ ó gbé ikú tà. Ọ̀tàn iná, ọkùnrin lọ, òkùnkùn lọ. Ìmọ́lẹ̀ dé. Kẹ́mi wò yíká, kò rí ẹni tọ́jọ́ mọ́lẹ̀ mọ́. Gbogbo rẹ̀ ò tètè yé. Kẹ́mi ọmọ ìgbà tí mọ́lẹ̀ sọ pé Kẹ́mi kò mọ̀ pé ìgbà tí mọ́lẹ̀ sọ pé kóun ó dijú kóun ó gbàdúrà ìkẹyìn. Mọ́lẹ̀ ọmọ pé sẹ́rẹ̀ ni òun kúnlẹ̀ lẹ́ẹ̀kan náà. Mọ́lẹ̀ òkúkú ríran rí. Ìró mọ́lẹ̀ ní pé ọ̀kánkán wájú orí Kẹ́mi níbọn ń gbà lọ. Ọpọlọ Kẹ́mi ti bá ìpàkọ́ rẹ̀ jáde lójú mọ́lẹ̀. Kẹ́mi ti dé àjùlé ọ̀run. Òun ti tilẹ̀kùn mọ́ òkú Kẹ́mi sílé. Kẹ́mi ọmọ ní tirẹ̀ pé kíkúnlẹ̀ tí òun kúnlẹ̀ ló yẹ ìbọn ní agbárí òun. Ìdúró Kẹ́mi ni mọ́lẹ̀ yìn ìbọn sí. Ìkúnlẹ̀ ní Kẹ́mi wà. Ìbọn ti bá òfurufú lọ. Kẹ́mi tán wò yíká, kò rí mọ́lẹ̀. Ó rántí pé lẹ́yìn Kẹ́mù òun gbọ́ gbà. Ó ẹ̀sẹ̀ wáyé pé lẹ́yìn tí mọ́lẹ̀ yìnbọn tán ó pa ilẹ̀kùn dé. Èyí nìní pé mọ́lẹ̀ ti lọ. Kẹ́mi yára yí kọ́kọ́rọ́ sí ilẹ̀kùn lẹ́yìn. Akémọ̀ bọ́yá ó ní ohun tí ó lọ sáré mú níta. Tàbí pé ó sáré lọ wà yíká. Ó tilẹ̀kùn sàlẹ̀. Ó sáré gun orí òkè lọ. Ara rẹ̀ yà àyà sódì. Ó tan gbogbo náà nù ilé. Tàbí òun láàlá ni. Mọ́lẹ̀ a lè ṣe bẹ́ẹ̀ lọ bí? Kò ṣe bẹ́ẹ̀ lọ. Ó tó ń bọ̀. Ó lọ mú nǹkan níta ni. Ṣùgbọ́n kò tún lè ráàyè wọlé sí bímọ o. Òun ò ní sílẹ̀kùn fún. Àyàfi tó bá lè fi ìbọn fọ́ ilẹ̀kùn lókù. Kẹ́mi rántí ọmọ rẹ̀. Ó wò ó lórí ibùsùn, kò tí ì jí tán. Ọkàn rúnra ni. Oògùn oorun ṣiṣẹ́ sí i lára. Ó rántí pé òun ò tí ì pòúnjẹ ọmọ náà. Ó sáré lọ gbé omi kaná. Ó wá jókòó. Ó ń wolú nínú ibùsùn rẹ̀. Kẹ́mi ń ronú. Ṣé ikú yẹ̀ lórí òun nìyẹn? Sóun ò kú mọ́, òun àtọmọ òun. Ó rántí ọ̀rọ̀ tí Àkàngbé máa ń tẹ̀ mọ́ òun létí ní ìgbà gbogbo pé ayé ti fẹ́lẹ́. Bóun ọ̀bá ti sí ńlé tí ẹnikẹ́ni bá sì kan ilẹ̀kùn. Kọ́kọ́ béèrè orúkọ ẹni náà sí aṣojú fèrèsé. Yọjú wo ìta láti wo ẹni tó jẹ́ kó tó ṣílẹ̀kùn fún. Kẹ́mi ní ǹjẹ́ mo tẹ̀lé ìkìlọ̀ Àkàngbé báyìí? Ìyẹn ni pé bórí ọ̀bá yọ mí. Àìgbọràn ìbá ti sọ mí di èrò ọ̀run. Òkété mi ti gbàgbé ìbòsí. Ǹbá ti dégbà látẹ̀kó tó káwọ́ lérí. Ǹbá di àtẹ̀yìnrọ́gbọ̀n akétí ajá. Ọ̀nà ọ̀run ni ǹbá ti lọ mọ́ rántí ìkìlọ̀ tí Àkàngbé máa ń tẹnu mọ́ pé kí n mọ̀ sí aṣojú fèrèsé láti kọ́kọ́ yọjú wo ẹni tó bá kan ilẹ̀kùn kí n tó ṣílẹ̀kùn fún. Gíga mi ti dìde pé kò ń lọ wo omi tó ń gbé kaná bóyá ó ti gbóná tó láti fi pọ́njẹ olú. Bẹ́ẹ̀ lọ gbọ́ tí ẹnìkan ti aago ẹnu ọ̀nà. Ẹ̀rù bà á. Kò fẹ́ sọ̀rọ̀. Kò fẹ́ lọ sílẹ̀kùn. Aago túbọ̀ ń dún. Bóyá mọ́lẹ̀ ló tún padà dé. Ó ní òun kò ní dáhùn débi pé òun ó sílẹ̀kùn. Aago sà ń dún síbẹ̀. Kẹ́mi sọ̀kalẹ̀. Ó dé ẹ̀yìn ilẹ̀kùn ẹnu ọ̀nà ta. Ó ní ìwọ ta ni o? Ó gbọ́ Kẹ́mi sílẹ̀kùn kẹ́ tàbí ó ń sùn níwò yìí. Kẹ́mi ṣẹ̀ṣẹ̀ rí i pé Àkàngbé ńlọ ti dé tó ti ń tẹ aago látàárọ̀. Ó ti mú un rẹ̀ kò mọ̀ gbà tí mọ́tò ìjàpá Àkàngbé dúró níta. Kò gbóhùn ọkọ̀ náà. Ó yára sílẹ̀kùn. Àkàngbé wọlé. Ó pa ilẹ̀kùn dé. Kẹ́mi fò mọ́ ọkọ rẹ̀ lọ́rùn. Ó ní bàbá Olú bó ti ní kó wọ́n máa sọ̀rọ̀ báyìí ẹ̀kún ló bó sí. Báyìí ńlá parí ìwé aládùn nì.
ọjọ́ burúkú èṣù gbomimu látọwọ́ bàbá wa àgbà nínú àwọn òǹkọ̀tàn ọ̀jọ̀gbọ́n nínú àwọn òǹkọ̀wé bàbá wa Bísí Adéṣígbìn. Ẹ má gbàgbé láti subscribe sí chánẹ́ẹ̀lì yìí Ẹwà Èdè Yorùbá TV pẹ̀lú Àkàndá Ọ̀rọ̀ Awíkonko níbi tá a ti ń ka àwọn ìwé aládùn lọ́lọ́kan ọjọ́kan. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan tẹ́ fẹ́ bá mi sọ ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan +234 904 851 9362 +234 904 851 9362. ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà 090 4851 69362 090 4851 9362. ẹ má gbàgbé láti subscribe sí channel mi Àkàndá Ọ̀rọ̀ Awíkonko live. Èdè àti àṣà Yorùbá ò ní parun, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ kú iṣẹ́ ní mórí iṣẹ́ yá. má gbàgbé láti subscribe sí ìkànnì yìí. Bákan náà ìwọ náà lè kún wa lọ́wọ́ lọ́nà wo o lè bá wa share líǹkì àyọkà yìí fún ìgbádùn ọ̀pọ̀ èèyàn láti mọ ìkànnì yìí fún ìgbádùn gbogbo wa náà ni kí èdè àti àṣà Yorùbá má parun. Àjò wa ṣe o.